tí ẹ bá fẹ́ wẹ̀ náà kí ẹ máa lọ́wọ́. bẹ́ẹ̀ ni tí ẹ bá fẹ́ wẹ̀ ọwọ́ ọ̀tún lẹ máa fi fọ ara yín níbi tí ọwọ́ ọ̀tún lè dé ibi tọ́wọ́ ọ̀tún ò lè dé tó ṣe pọ́wọ́ òsì lọ kápá rẹ̀ ọwọ́ òsì náà lẹ́mú lọ bẹ̀. nísìnyí tó bá fọwọ́ òsì tó fi fọ gbogbo ara rẹ̀ sọ́wọ́ ọ̀tún náà ló fi fọ ọwọ́ rẹ̀ mápá mo rò pé yé wa gbogbo ibi tọ́wọ́ ọ̀tún bá ká ọwọ́ ọ̀tún la lò fún àmọ́ ibi tọ́wọ́ ọ̀tún ọ̀ka á rọra lo ọwọ́ òsì wa jẹ́jẹ́ àwọn tó bá kọ́ fẹ́ tábà àbọ̀ fẹ́ di abẹ́ rẹ̀ títọ̀ ti ń jáde mú ọwọ́ òsì lẹ́ẹ̀ máa fi ṣe gbogbo eléyìí náà. Alaikum salaam. Naam. ọ̀dà tó bá jẹ́ oníjókòó tó bá rí pé tó béèrè níjàbọ̀ dáhùn rẹ̀ so ó ní ó dàbí ìgbà tó ṣe pé àwọn ẹ̀yà Haúsá àwọn ní alágbọ̀ọ́yé ẹ̀sìn jù aláwò wọn sí àwọn Yorùbá ṣùgbọ́n ẹ fura pé táwọn obìnrin wọn bá ń lọ ilé ọkọ wọn máa kó ẹrù wọn wá ilé ọkọ ni àmọ́ ńgbà tí ọkọ bá kọ̀ wọ́n lẹ̀ wọ́n á máa kó gbogbo ẹrù wọn yẹn wọ́n kó lọ ẹ má bó ṣe jẹ́ bẹ́ẹ̀ tí àwọn mìíràn bá tún jẹ́ onóòtú kó ẹrù rẹ̀ wá àkọ́kọ́ Haúsá ló gbẹ́sìn yé jù kò rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ wọ́n pọ̀ nídìí rẹ̀ ju Yorùbá lọ wọ́n pọ̀ nídìí rẹ̀ ju Yorùbá lọ àmọ́ gbọ́yé yẹn kóńgò wo lẹ fi wọn tẹ fi mọ̀ pé àwọn ni wọ́n gbọ́yé jù àbí báàfù wò so eléyìí ọ wà lọ́ndà pé air research láti mà ẹlẹ́kejì àkọ́kọ́ Islam kọ́ wa pé àwọn ọmọ wa ti ń lọ ilé ọkọ yìí báyìí àwọn tá a bá tún lè ṣe sí wọn dáadáa ká ṣe ìdí nu tó fi jẹ́ pé àwọn ẹ̀yà kan wà tọmọ wọn bá ń lọ ilé ọkọ kò ní sápá wá obìnrin tẹ lọ́kọ ẹrù wa kì í sùn lọ́ọ̀rà fúnra rẹ̀ bàbá rẹ̀ ń lọ́ọ̀rà fún kódà ń táwa mà nígbà táwa nílẹ̀ Haúsá náà ni pé àbí táwa lókè ọ̀yà ni pé táwọn ọmọbìnrin bá ń lọ ilé ọkọ bàbá wọn di ẹrù fọmọ wọn màmá náà ó di tiẹ̀ fọmọ rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe àwọn ẹni tá à ń jọ ń gbé táwọn náà padà kọ̀nsídà pé ńlọ́ba làkà ìmọ̀jù bàtà délẹ̀ Yorùbá ń bí kárí táwọn obìnrin wálé ọkọ tó ń kẹsàn-án pa wáyọ́ kàn gbé báàgì kọ́rùn bí ìgbà tí ń lọ sí skul ẹrù rẹ̀ ń kọ́ pé bóun ṣe wá náà nù Wallahi mùsíbà ẹ mọ̀ pọ́kùnrin míì tó fẹ́yàwó lẹ̀ Yorùbá yìí kò fún ní nǹkan kan abẹ́ màbẹ́ obìnrin kan ní sọ fún mi ó lóun fẹ́ fọkọ́lẹ̀ ó ti sú òun LAUTECH ń bì ló ti jáde ó sì lọ́kọ òun náà LAUTECH ló ti jáde ọkọ jẹ́ medical doctor ìyàwó jẹ́ nurse ó wá láwọn ti bímọ tó mélòó nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọ́n tójú òun rí wàláì àánú sèèyàn ó wá lóun fẹ́ lọ mo ní àmọ́ lọ tó ti bímọ ó lóun ti bímọ mójútó ọmọ rẹ̀ tó bá ti lọ ní ìsókò problem bá wọn mà ó ní ẹ dákun ẹ jẹ́ wọn lọ èmi ò mọ ọlọ́tẹ́lẹ̀ náà tó fi ní kí n jẹ́ ọ lọ wọ́n lọ máa tó fẹ́ sí tó fẹ́ lọ so ala kulli hal nígbà tí ọ̀rọ̀ wa dàrin kan tó sá lóun fẹ́ lọ ní mo á ní dúró tó bá fẹ́ ṣe khulu èló lọ́kọ rẹ̀ fún ọjọ́ tó fẹ́ ọ ó ní àfi tí wọ́n bá fóun lọ́la mo ní ọ̀dà tí wọ́n bá fẹ́ fẹ́ ọmọbìnrin ṣé báwọn bàbá kan máa ń kọ aṣọ ìgbà mélòó jìlbáàbù ìgbà mélòó kìnnìkan bàtà ó ní kò fóun ní nǹkan kan àánú wa ṣe mí gan ó túmọ̀ sí pé tí bàbá àti ìyá ọmọ táwọn ọba fọmọ wọn ní nǹkan kan bí ẹrù ńgbà tí ń bọ̀ ọkọ náà ńkọ́ kò fún ní nǹkan kan bó ni ó ṣe ṣe sẹmí tó ń torí ẹ jẹ́ káwa náà ká mú mọ́ nǹkan tí ó wà lórí wa táwọn ọmọ wa bá ń lọ ilé ọkọ nítorí ọba lè fi ràn án lọ́wọ́ kò dínà kọ́kọ́ fún o àmọ́ kọ́ ọmọ rẹ náà fi ní feeling pé bàbá ni bàbá mi ìyá ni ìyá mi wọ́n gbìyànjú fún mi wa hakada eléyìí jẹ́ bó ṣe jẹ́. Alaikum salaam. Ó lè pa ọjọ́ kẹrìnlá tí o bá lágbá ọjọ́ kẹrìnlá ìjọ kọkànlélógún kò
tún lágbára eléyìí ẹni gbogbo ìgbà tó bá lágbára dáadáa ọ̀kan òdì kan lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì sọ ló kọ́ náà ẹni dádó èyí tá a ti ṣe ìní ń bẹ lọ́rùn apá sí náà. aleykum salaam. ẹ̀yin náà ti mọ̀ pé ọ̀dà ń tẹ́ bá ti mọ̀ pé ọ̀dà ẹ̀ má máa bí wá léèrè ọjọ́ bó ṣe jẹ́ náà aleykum salaam. igi agota fi sọ́wọ́ kìí ṣe pé gold ni wọ́n fi ṣe chain rẹ̀ yẹn àwọn kò ní golden colour kò sí nǹkan tó burú ń bẹ tí ó bá ti jẹ́ gold tọ́da yẹn gangan ò sì jẹ́ gold sẹ́mi kọ́dà wa tó ń gangan jẹ́ gold kìí ṣe pé golden colour òun gangan gold ni táwọn onífúkẹ́ ayé táwọn máa ń lò so tí ó bá ti jẹ́ bẹ́ẹ̀ kò sí wàhálà mẹ́ àmọ́ kò fílẹ̀ lọ dájú nítorí pé ayé yìí gbogbo tanyínrínyínrín rẹ̀ irọ́ lásán náà ta gbogbo ẹ̀mẹ́wàá ẹ̀rìjọ́ ọmọ sí báyìí nígbà tó ti ọmọ sí báyìí sẹ́yìn ríru rẹ̀ fi sọ́wọ́ rọ́bà tiwa náà dáa so torí pé mùsùlùmí là wà ká má jẹ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn la fún lọ́lá náà. aleykum salaam. yóò wá rántí fún kan ní bí àbùkà kan láwùjọ yìí ìyẹn wá gbàgbé látàrí ìgbàgbé pé òkan ló jẹ pé ẹran yẹn yóò sí yẹn ní ṣùtà yóò mú yẹn lọ sínú àwọn yóò mú yẹn lọ sínú ẹgbẹ́ rẹ̀. ẹlẹ́yìn àkídà yorùbá ó ní èèyàn gbàgbé fún ẹran lóúnjẹ tọba wa bínú yóò lọ fẹjọ́ èèyàn sùn àwọn ẹgbẹ́ rẹ̀ yóò mọrú èèyàn lọ sẹ́gbẹ́ rẹ̀ ṣe àjẹ́ làwọn náà ni kò sí bẹ́ẹ̀ ntọ́ka ṣẹlẹ̀ ni pé ó lè ṣe sábàbí kéèyàn wọ jahannam kí ẹ bá nàbí sallallahu alaihi wasallam sọ pé látàrí olóńgbò obìnrin kan wọ̀ náà kò fún lóúnjẹ kò sì túlẹ̀ kọ wo oúnjẹ lọ kódà kó ṣe pé koríko àbí àwọn kòkòrò lẹ ní ọ̀jẹ̀ ó fi bá bẹ́ẹ̀ kú yọ tàtàrà rẹ̀ wọná eléyìí lọ bá yẹn lẹ́rù torí ẹ̀ ni àwọn olùmọ̀ọ́sí sọ wípé téèyàn bá fẹ́ ṣe investment rẹ nídìí nǹkan míì tí ì ṣe nǹkan ọ̀sìn tí ì ṣe nǹkan ẹlẹ́mìí torí pé nǹkan ẹlẹ́mìí tẹ rí yẹn ó lè yí bírí lójijì tí gbogbo dúkìá yẹn kóra mọ́ lọ́wọ́ síbẹ̀ mọ̀gbà tó ń sọ̀rọ̀ bird flu ṣe mọ iye táwọn èèyàn lose ẹni tó ní adìẹ bíi 10,000 nínú fáàmù rẹ̀ tó bá ti lè má adìẹ 5 tán kú báyìí ṣé àwọn pé gbogbo ẹ̀ ni wọ́n ṣe kí ni gbogbo ẹ̀ ni wọ́n pa máa lọ́wọ́ èló ni wọ́n fi wá compensate wọn. bẹ́ẹ̀ náà ni màálù tẹ́ rí yẹn tárùn burúkú kan bá wo agbo màálù rẹ̀ wọ́n máa kú ó sunkún dáhùn ẹ̀yin láì máa fi fúlàní ṣe yẹ̀yẹ́ nìsín pé màálù kú wọ́n sunkún tí wọ́n náà bá ní màálù 500 ọkàn lọ sí ga màálù rẹ̀ wọ́n ní 50 kú láàárọ̀ àná ó ti máa wò pé ok 500 minus 50 450 ó tún padà dé níjọ́ kejì wọ́n 100 kú so ó sunkún so ó túmọ̀ sí pé gbogbo nǹkan ẹlẹ́mìí ó wà risky ẹ mẹ́jọ jẹ́ pé gbogbo from A to Z di owó tẹ́ ẹ ní lẹ́dà sórí livestock torí pé ẹ̀mí làwọn ń gbé ká kò sí tí ò lè ṣẹlẹ̀ àwọn èèyàn ń sin ẹja nílọrin lọ́dún tó kọjá òjò rọ̀ omi yalé àgbàrá ya ṣọ́ọ̀pù omi kó gbogbo ẹja kúrò nínú pond tí wọ́n ti ń sin ẹja ó wá kó lọ sódò ṣé ẹ máa ń tọ́ ṣẹlẹ̀ gbogbo aráàlú bá ń lọ pẹja ẹnìkan á sọ pé torí táwọn ọba kó yóò ṣòfò ẹ gbọ́rọ̀ wọ́n ní ẹnìkan ní ṣe bí inú odò iná lẹ́jà máa gbé sẹ́rù odò eléyìí ẹ̀pẹ́jà ń bẹ̀ ń jẹta dípò kọjá páwa náà la tún rárá wa lọ́wọ́ wípé ẹ kó gbogbo ẹja yìí jọ fáwọn àgbẹ̀ tí ń sin ẹja yìí kí wọ́n pín mọ́wọ́ kó a fi dín òfò kù fún wa
àwọn wá ń pín ẹja wọn á ní kálukú ń jẹja pé ẹ ń bá rẹja eléyìí tí ọba jẹ ebi ẹran ni ó pa kú sòtòrí nǹkan ẹlẹ́mìí èèyàn gbọ́dọ̀ dá gbogbo owó tó ní kéèyàn dá sí torí ewu wà ńbẹ̀ abẹ Allah kó ṣàánú àwọn ẹni tí irú rẹ̀ bá ti ṣe kó lọ Ẹlẹ́dàá kó bá wọn dì subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.